Ẹkún mi ká máa retí. Ẹ kúrò níbi ká máa retí lọ́dọ̀ olówó kan. Àmọ́ ká dìde, Ànábì dìde rí fún sàábé fún Jáfàr. Nígbà tí Jáfàr ń darí Habasha bọ̀ wá. Kí ló máa Ànábì dìde? Nígbà tí Jáfàr ń darí Habasha bọ̀ lẹ́yìn ìgbà tí Ànábì ní kí wọ́n lọ Habasha kí wọ́n lọ ní sinmi mẹ́, wọ́n lọ farapamọ́ síbẹ̀. Màá tí wọ́n ń darí bọ̀ pẹ̀lú àwọn Mùsùlùmí tó kó lọ tí wọ́n jọ ń bọ̀ wá. Ànábì wá rí wọn. Wọ́n ti yọ ọlọ́ kankan. Ànábì jókòó wáyé, ó sì dìde pẹ̀lú àwọn sàhábà. Wọ́n á lọ pàdé rẹ̀ pẹ̀lú ìdùnnú. Èyí tó yàtọ̀ fún ìdìde ti irú èyí táwọn yìí. Ìdìde wípé àwọn màmí tí wọ́n ránṣẹ́ ni wọ́n dé yìí. Olórí ọwá dìde lápèjúwe kí pírẹsidẹ́ntì ó dìde kọ́ lọ pàdé àwọn ọmọ ogun tó ránṣẹ́. Àyẹ̀kọ́ lè pàdé àwọn pílẹ̀yà tó lọ pílẹ̀ bọ́ọ̀lù tí wọ́n gbé kọ́ọ̀bù dé. Irú èyí wọn tó yàtọ̀. Ọ̀tà tó níwọ̀n. Èyí wọn ṣe ìtẹ̀rà. So èyí wọn jẹ́ ti ìdùnnú àti ayọ̀. Àṣà ni ọmọ sábì ti yarí. Nígbà ìbẹ́ náà ládàá nábì yìí pẹ́ẹ́nì kan ọgbọ́dọ̀ dìde fóun. Níbo làwọn àbá àti rí ká máa jà lérí pẹ́ẹ́nì kan òǹdè fún wa. Níbo la ti rí èyí wọn èso fún ànábì. Níbo la ti rí ká máa retí kí ọba kan ó dìde fún wa èso fún ànábì. Níbo la ti rí ká bú ẹni tí ọba dìde tí ọ̀pẹ wálé. Níbo la ti rí ká bú èso fún ànábì. Gbogbo ẹni yóò tẹ́ ń bá ń retí irú ẹ̀ tó wà wá fún un tó wá bẹ̀rẹ̀ sí bú àwọn tí ń fún un. Yóò rojọ́ yìí wọ́n wájú Ọlọ́run tó sì lónìí. Gbogbo ẹ̀dá yòówù tí retí lọ́dọ̀ àwọn èèyàn àti wòwá fún un tí wọ́n ń bínú yóò rojọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àṣà ni ọmọ sábì ti jókòó pẹ̀lú àwọn sàhábà àwọn jókòó. Ànábì wa ń bọ̀ wá lọ́kẹ̀kẹ́ gbogbo àwọn sàhábà wá dìde. Ànábì dẹ̀ jókòó Ìdírísù. Ẹ má kó bá mi wájú Ọlọ́run. Torí èmi mọ kàdíìsì fún yín wípé wọ́n ń sára hù. Àyàtà máa ń sára làhùn rìjálù kìyàmà. Ẹni bá dáká àwọn èèyàn máa dìde fún un kọ́ máa wá kó títí ìjòkó nù náà. Mo ní a máa dìde fún mi má. Gbogbo sàhábà wá jókòó. Àṣà ni ọmọ sábì ti lọ́ba kìíní ọ̀hún jẹ́. Òun lọ sọ ń di táwa náà fi ń lò. Bàbá gbẹ́sẹ̀ lé pé kí làwa náà gbẹ́sẹ̀ lé tàbí ń dìde fúnra wa. Ó yẹ pé aljalizun yakumuna lil qadim. Àwọn tó jókòó dìde fún ẹni tí máa ń bọ̀ wá. Láti pẹ́ra wálé sílẹ̀ ìdí mẹ́. Gbogbo àwọn afáà ni wọ́n parapọ̀ fún sílẹ̀ ìdí mẹ́. Àmọ́ kò gbọdọ̀ rúwúyé nínú tó ń wípé bóyá kò mú ti tóbi mọ́ ìdìde fún un. Bọ́ba ti rúwúyé bẹ́ẹ̀ tó di àwọn àjọ lọ. Hasan ni wọ́n ń wí pé Ànábì ní jókòó wa Hasan ọlọ́wọ́ ní jókòó. Ànábì ní Hasan adé jókòó ó kù wọn nìkan ó àbá jókòó yìí ní jókòó. Hasan ló wọn ní jókòó inú ẹni tọ́lọ̀ ń ṣe bẹ́ẹ̀ bàbá wa sí àgbáyé. Ọlọ́wọ́ sábà wá kẹ́ wọn bàbá wọn nígbà kẹ́ndé fún. Tí bàbá àgbáyé bá ń bọ̀ wá tó wọlé bá dìde bàbá padà ní àbíkó jòkó lẹ́lẹ̀. Àbúrò ẹ̀jọ̀kó bàbá òun nígbà inú àwọn tí èyí gbà kún ó dìde fún wọn wa bàbá wọn dírò mọ́tàs àwọn náà bẹ́ẹ̀ nù àwọn tí èyí gbà burú kaba. Ẹlòmíràn ti padà mọ́tàlẹ̀ bí ẹ má bá àwọn tó wà ní ẹ̀wọ̀n àwọn tó wà ní ìnáwó kókó kọ̀rọ̀. Mélòó ni ọdún dìde fún wọn dẹ́gbẹ́ tó bá kú tán ní ìsìnwó ìgbà gàgà ìka nídìí wọn ìgbé ọ. Ọgbọ́. Àṣà ni wọ́n ń padà wípé òun ti wọ̀ lọ́dọ̀ nǹkan yìí lẹ̀. Kìyàmí lílá sísì aláìyá faridun. وترك الفرد ما هو مستقيم. قيامي للعسيس علي فرد وترك الفرد ما هو مستقيم. عجبت لمن له عقل وفهم يرى هذا النبي ولا يقوم. قلت يرى هذا الجمال أبي يرى هذا الرسول yàrá àádọ́lẹ̀ jàmbá aláwàlá ẹ̀kùn àjíbùtù ó ní wípé kìyàmí ìwọ́n ń sí Ọlọ́run ìdílé mi tí mo dìde. Lèlà sí iṣẹ́ àlàyé àfaridọ́. Kí n dìde fún ìwọ tó tóbi tó báyìí wọn ànábì ó ti tóbi tó tí ìrẹ tó àwọn màláíkà gan fún ọ àwọn àlejànú gan wọn padà sọ̀rọ̀ ẹ̀dà fún ọ àwọn igi àtẹyẹ àti gbogbo ntọ́lọ̀ ń dá Ọlọ́run nítorí ẹ̀ ló ń fi dá ó ní wọn lọ torí ẹ̀ dá òrùn torí ẹ̀ dóṣùpá táni wọ́n jùlọ lẹ́yìn ọba tó ní ọ́ nìkan òun nìkan lójú ọ̀rọ̀ lẹ́yìn ọba náà kódà àlẹ́ àràsí tó lù wà níbi ìjòkó yìí ṣẹ́bí àlẹ́ àràsí ọ̀. Kìyàmí lílẹ̀ àṣìṣe aláyà faridọ́. Tọ́láhùn fi ń kọ́ nǹkan gègé tí mi ń kọ́ nǹkan àti lọ́wọ́ òjì kọ́ sí ìwé ìṣẹ́gbẹ́ rẹ̀. Lílẹ̀ àṣìṣe aláyà faridọ́. Mo ti wá tó yẹ kí n wá dìde fún ọ aláyà faridọ́. Olùkọ́ tọ́ba orí nǹkan tọ́ba ó kéwù olùkọ́ fáàdùn aláyà ó ní èmi nìkan ní ìdápọ̀ ẹlòmíì ọ̀dọ̀ ọ̀ràn yàn fẹ́mi ìdápọ̀ ti yín o olùjẹ́ mú sàábù olùjẹ́ mọ̀ kìrú àmọ́ lọ́dọ̀ tèmi Hasan ọ̀ràn yẹn ní kí n máa dìde ní gbogbo ibi tí n bá ti rí ọ. Wàtẹ́rì kò lè fàárí ní bá wà òsì tẹ̀kí. Wàtẹ́rì kò lè fàárí ní kí n wá gbé ọ̀ràn yẹn Ọlọ́run kí n gbé kalẹ̀. Máa wà òsì tẹ̀kí. Ọba làgà yìí adébíyìn ṣe dédé nu. Àdìbùtù. Àwa kọjú sáwọn àtọ́ jòkó àwọn sàbí táwọn jòkó àwọn ti tẹ̀lé àdìsí táwọn nábì ní ẹ̀mẹ́ǹdé fún mọ́ àtàní wa kọjú sí wa pé àdìbùtù. Àdìbùtù. Wọ́n máa wá surprise yìí o. Lèmọ̀ láwọ́ àkìlọ̀ wà fáwọn. Ẹni ọjà sábẹ́ tó kéwú lọ́dọ̀ rẹ̀ ó jẹun lọ́dọ̀ rẹ̀ tó mu lọ́dọ̀ rẹ̀ ẹni tó wẹ̀ sí Islam ẹni tó sọ lórúkọ rẹ̀ ẹni tí ń tẹ̀lé ọ tí ń pè rẹ̀ lọ́mọ kéwú rẹ̀
làwù akínú ọwọ́ nílà ó ń pè rẹ̀ kóhun nílà káyì wà fáhámù ó sì lóhun gbọ́ yìí òun gbọ́ wà nábì yìí ọjọ́ mi lójú fúru wa wípé. yàrá àbá ìjàmbá láwàlá ẹ̀wọ̀. yàrá àbá ìjàmbá rà bí ọba ti ẹ̀gbá là nábì ẹwà tọ́lá ń fún wọn yìí gan òtókè yóò dìde. wàlá ẹ̀kú wọn. ọjọ́ mi lójú bẹ́ẹ̀ tẹ jòkó kálukú jòkó ẹlẹ́ni làkà ẹlẹ́yin sáré ẹwà ló didi ẹwà ló dó yìí èèyàn ló dó yìí ìwà ló dó yìí ẹ̀sìn ló dó yìí ògo ló dó yìí gbígbàdúrà ló dó yìí oríire ayé ẹ̀tọ́ ló dó yìí. nàdínú tó lè bá lọ́wọ́ àkìlú wà fàmọ́ yàrá àbárò sólà wàlá ẹ̀kú wọn. yàrá àbárò sólà wàlá ẹ̀kú wọn. wọ́n ní gbogbo sábẹ́ yòókù náà bá dìde ànábì wa rẹ̀ ànábì wa wí kankan èyí ò làwọn àfa àgbà mọ́ni wọ́n fi ní wípé àdìsí tó ànábì sọ pé kéèyàn ọmọ dé fún yàrá kankan pé àdìsí mu ọ̀tọ̀ ní jésù máa ṣiṣẹ́ àwọn afáàyè gba musahabu ní kí èèyàn ńlá kó dìde fún èèyàn ńlá ọba lè dìde fáfá ńlá ńlá láti fi kún Al-Qur'ani nílé àmẹ́bí tájì wọn ṣiṣẹ́ ni pé àfọ́ ọ̀gbọ́dọ̀ ró lẹ́mìí wípé ọ̀gbọ́dọ̀ má dìde fún wa tọ́ra àfáà ni bàbá ọba gbólóhùn náà yóò kó sínú fálí àtàbá wá ọmọkè hádà fún mi nàná ọ̀rọ̀ mímọ̀ lélẹ̀. ìbéèrè tani wọ́n béèrè o. èèyàn sì lè dìde fún yàn inú ẹ̀rí torí wípé òkú tó kú Yẹhudi tó kú arínú àdìsí pa ànábì dìde fún gbàtàn gbòkú rẹ̀ bọ̀ wá. làwọn àfáàní nítorí ànábì fi dìde fún òkú tí ọ̀sẹ́ mi lára rẹ̀ mọ́ ó dìde fẹ́mi rẹ̀ tọ́gbọ́ ìzàn alẹ́ dìde fún alààyè tẹ́mi ń bẹ lára tiẹ̀ náà kò sábúrú mẹ́ àmì ìyàn gbọ́dọ̀ mú kinní nǹkan wá wà nú ẹ̀mí rẹ̀ ọjọ́ pàtàkì nú ẹ̀mí rẹ̀ pé wọ́n gbọ́dọ̀ má kí wa wọn ò sì gbọ́dọ̀ má yìn wa wọn ò sì gbọ́dọ̀ dìde fún wa. Gbọ́dọ̀ má dìde fún wa. ìbéèrè rẹ̀ lóye alẹ́ tàfé tàbí ètò ti satisfy wa.